Ẹ káàbọ̀ sí ìkànnì RmaBabaYoruba. Lónìí a ó tẹ̀síwájú lábala ìwé kíkà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ìwé tí a ń kà lọ ní Ìjàpá Tìrókò ọkọ Yánníbo. Àkọlé tí a ń kà sì jẹ́ Ìjàpá àti Àtíòro. Ẹ tún máa fi ọkàn bá wa lọ lónìí ká jọ jáládùn ẹ̀. Kí ni Ìjàpá gbọ́ èyí sí? Ó yára lọ sí ilé rẹ̀, ó sì kó àwọn ewé ẹ̀kọ dà sínú agbọ̀n, ó sì gbé ẹrù, ó tún dorí kọ ilé Àtíòro. Bí ó ti dé ẹ̀yìnkùlé rẹ̀ ni ó ń polówó ẹ̀kọ pé "Bàbá ẹ̀kọ o." Nígbà tí ó polówó títí, ó tún sáré lọ gbé agbọ̀n jù sí ilé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó tún padà dé ilé Àtíòro. Ó sì bẹ̀rẹ̀ sí kàkùn tí ó sì ń wí pé "Àtíòro, aláṣejù ni ọ́, bí a ò bá ṣe ni lóore, ẹ̀ẹ̀kan là á ṣe é." Àtíòro wá wòye pé bí òun kò bá dá Ìjàpá lóhùn lẹ́ẹ̀kan yìí, kó kọ̀ láti tú gbogbo àṣírí yìí síta kí ó sì ṣe àkóbá fún òun. Báyìí ni Àtíòro fi ìrọ́jú múra tí ó sì bọ́ sí òde, bí ó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ kò tíì mọ́ tán. Ó bá Ìjàpá níbi tí ó jókòó góńgó ní ẹnu ọ̀nà bíi olówó tí kò ronú ọjọ́ ọ̀la tí dógò tó ní gbèsè rẹ̀. Gẹ́gẹ́ bí ìlérí tí ó ṣe tẹ́lẹ̀, Àtíòro gbé Ìjàpá pọ̀n, àwọn méjèèjì sì mórí lé oko ẹ̀yìn ọ̀pẹ. Oko náà sì jìnnà tó ìrìn odidi ọjọ́ méjì gbáko. Wọ́n sì ní láti fò kọjá odò ńlá kan ní ọ̀nà. Bí wọ́n ti ń lọ ní ọ̀nà ni Ìjàpá ń dápàrá lu Àtíòro, tí ó sì ń kìlọ̀ fún pé kí ó pọn òun dáadáa nítorí pé òun kò gbọdọ̀ jálulẹ̀ lẹ́yìn rẹ̀. Àtíòro fi ara mọ́ gbogbo ìwọ̀sí wọ̀nyí, ṣùgbọ́n èyí tí ó wá burú jù níbẹ̀ ni pé fún odidi ọjọ́ méjì tí wọ́n fi rìn, Ìjàpá yóò tọ̀ ní o, yóò tu itọ́ ní o, yóò yàgbẹ́ ní o, yóò fọ́n ikùn ní o. Ẹ̀yìn Àtíòro olóore rẹ̀ ni ó ti ń ṣe gbogbo rẹ̀. Kí a má fa ọ̀rọ̀ gùn lọ títí, ní ọjọ́ kejì tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, wọ́n dé ibi tí wọ́n ń lọ. Ohun tí Àtíòro kọ́kọ́ ṣe ni pé ó gbé Ìjàpá sórí ọ̀pẹ kí ó sì máa gbádùn oúnjẹ nṣó. Àtíòro kò tíì lè jẹun nítorí pé afínjú ẹ̀dá ni. Ṣe ni ó kọ́ lọ wẹ gbogbo ìwọ̀sí tí Ìjàpá ṣe sí lára nínú odò kan tí ó ti máa ń wẹ̀ tẹ́lẹ̀, tí ó wà ní ẹ̀bá ibẹ̀. Nígbà tí ó rí pé ara òun mọ́ dáadáa tán ni ó tó lọ bá Ìjàpá nídìí oúnjẹ. Ìjàpá kò tilẹ̀ mọ ìgbà tí Àtíòro lọ wẹ̀ àti ìgbà tí ó padà dé, nítorí pé oúnjẹ ti wọ̀ ọ́ lára rí kọjá ààlà. Báyìí ni àwọn méjèèjì ń jẹun ràì tí ẹnikẹ́ni kò sì dí wọn lọ́wọ́. Níbí báyìí láti dánu dúró lórí ìwé kíkà lónìí. Ẹ tún pàdé wa fún àkọ́tún mìíràn. Ẹ ṣé. RmaBabaYoruba TV.